ọbati jemini ẹjẹ ka kọkọ yi oluwa lego ayo ba kale ewe bi yi loruko temi je gbogbo bi ara ore mo ki yin eku aseyinde ni reti won ni agbara eledumare ọlọrun a je ki odun ko jina sira won ni agbara ọlọrun e ti wa lati le yin lati wa ba won kẹdun loruko jesu a o ni fowo eda pada fun yin loruko ti baba omo ati emi mimo a isewo 2023 ni a ma laja ni oruko jesu christi oba ogo ti mo ba kokan dode mo ma yin olodumare oba nitori wipe baba wa ti won lo sorun lorun isimi won bi omo won bi awon omo olorire to ba ni eyan fi eyin sile won fi eyin sile won fi okunrin sile won fi obinrin sile ẹjẹ ka kọkọ yin olodumare mo fẹ ka kọkọ ki adobaja ya to fara ti bi oke akọda aye gbọngàn o.
Thank you.